obinrin bayi e ti joy awon to wa se ise laye olodun je sise un dada ke le je loku amen eh si ami fun mi amen ma gba gbe point yen wa eno ba ti bimo obinrin o ti join awon to waye wa sise o wa ku ko olodun jori se na se to ba wa se olodun si joje amen ki lo jori be a gbodo ma so menu ti o ni proof Arab Muhammad oni mani tulia eni olodun ba da laamu e gba bayi mani tulia eni olodun ba han le mo min hadhi ilibanati bi shay'in lara mo obinrin to bi pelu nkankan tin ri ti o da tori pe ko si bo se bi mo obinrin nkan ko jabe wo fun ola ro mo ye bi ko fe ma mura ti o ba lowo iya re bi ko ma toru ete to to bi ko ma fi dede owo ti won ti fe wo iya re serun o si wi ko si ni gbo bo ba wa wi pe ma se kini yi ma ma lo kini yi ma ko wa ni gba eyi to tun ri ni wi pe sokoto ti ma wo yi ati bi si lo bun mi ah e wo so fun bi si pe emi e wo sokoto si top o ti jo okunrin oni da yin lo arabi ni yo ma ri be se n gbo ba pa n ka oju won arabi ni to ba wa ri be fa ahasan ilayhinna to ma re ba bere wa la ba o to fe ma jade ti wo ya re o ja ati baba re to fe ma soge to ju agbara yin lo to wo tin age ti e ba ide 13 14 15 to wa di penu ofe ka fa ahasan ilayhinna to wa lo gbogbo agbara re lati ri wi pe o se pele o so wi pe ma lo ife ri omo o lulukulu ko tun da bolo ti da arabi ni to ba ti ri be se o wa se de bi pe labere na ni won ti ma la to wa ti bo ti lohun oni gba iko labere na ni rin ti ma la to wa ti bo ti lohun oni gba ibawi labere na ni iteri ba ti ma la labere ni o ti se sina arabi ni to ku nbe na ni pe kunna lahu sitira minan nari to ba ti di odo olohun bọlọrun ba karara po wona owo eyo kan to se un ni onijo pada wona na mo sallallahu alaihi wasallam se mo pe se ni eyin na tun ti lo ore le keji feyin te bi mo obirin te wa bi wa gbo wa ise temi ni nseun ta so mo lo ko se nkan kan ina wa agbalagba lo wa a ma ni fun won mo ba won ti gba nkan mi tora won lo ni fe gba won o ni to awon o ti si wa boya awa we lo mi fun ni tori agbalagba o nile yi aba gba ko gboro toru yin ko joko ka ma wa se suna nile yi kun mo agbalagba ko gboro toru yin ko joko ka wa pe ko ma sise awo sise da le ni to ba wi ya sadua fun wa ngba le olorun o je ki ari yin pe oro le keji mo eyi ti mo release last ni jo sunday yen na ko iya kan ni saudi ni ba mi so na araja wa iya okola olohun ni ba ti ya na je eyin iya wa yi gbogbo awon omo eyin obinrin ti won na nko lo saudi ni toju won ri oda o awon omo yin tan ko lo oman ni toju won ri oda o awon omo yin tan ko lo libya ni toju won ri oda o teyan o ba mo e je so die fun yin awon ti o wa ko won so fun yin pa won ko mo yin lo ilu ebo ni wa light alive boya won benbi ti won fi enu light die ni o ba ya gbetan awon to si ko won lo ti gbowo igbowo yi pe won ti ta won oni ti a ba ti lo mo re nlo ilu ebo so pe ko joko ko si bi anu olohun o si bi o ba nlo ilu ebo ke se ru ona ti o gba lo nu e wa gbo eyin le wa nfa oro mi elekeju abi le joko mi e ba binu pe ikin afa le jire dakun bi ti lo jin eyin le nfa lona wo akoko nu ona te nfi nfa gbogbo eyin te nbi mo ohun ni wipe in ti mo ko so lakoko hun kaluku ti ri wipe omo yi o le gbo mo e wa pa won ti igba te wa gbo mo te ti wa pa won ti hun se mo wipe won ni ileke meja sile meja sode ibi kan na ni o se kini ko gbo ba wi ti e ko gbo ti baba re o si de bi pa fe ma nawo iya nisin je won na yi so mo pe ba ni o ka lo bi kan ilu ebo yo se bi won fe to hun yo wa tele hun o ni ale keji
Et c'est mistake ta wa mo bini ba fe fe oko. E wa ko yin loni. Oro di mo fe so fun loni yi. Di ma wa ma jo so nu. Afa wa ma sound di ma wa o. E ba di ma wo. Iya omo e ba di ma wo. Ki loro na? Won ni Islam oni ko bini o tete se marriage. Pe e ma jo pe te fi se marriage. Awa wa ni afa ko mo ni gbogbo nkan ko to se marriage oda won ti wa ni gbogbo nkan yi je won wa ri bi se marriage ibere eh ni down ni mo o pesi je to se ka wa pada sodo Olorun e farabale oni bi tin lo point ti mo be so fun yin leni ikwasi omo re ilole ewe omo re il se business yo ma re ilole kewu omo re ki se wi pe oda ko do ohun lo daju se ben se yun ki ya meje ni abi to ti ba wa se kini yi lowo to ti deni okunrin ko nje eroju mu to ko ma sentence te fi bi loju ona te fi ni je bi Olorun ah to ba ti je pe ko lo le we ko lo le kewu ko ko se te si ri bi moju to to da yin loju pe omo mi ijo to ko re ba so fun mi yi pe won ba oni le il s'y rocco fo, bipa mi baka. Il doit toko to, ba fe ba ba onle, tu wa fou mini la bari, il ka dada ba yini se fo. Et yame on ni mo du tuen yon, abe ma kwa me to ba ja ba le, lo du an olon obi obi. Il ti debiti lo. Anabi wa pe. Awa ni ida atakum, ekwa ba yi. Ibi ti ti yon yon ronu, awa ama kwa sori re, awa lan damara wa kosi yonu. Ara bi ni ida ta ko manta ri do na ku ni ko wu adi na wu oro mi su yin ni eji tin si so yi se mo pe be ba je so se mo olohun obi eno ba hanje olohun obi o ayu ma ni problem anyeju nkan mi in to kan ni yeju fun yi ara bi wa ni ida ta ko manta ri do na ku ni ko wu adi na wu te ba bi mo biri baba yi oro uni bi tin lo ti o ba si de be ko ni nitumo anabi ni eyin te lo mo biri te wa nbi te pa mo biri la bi n to je nlo benu e ma gbagbe oro yi toro yi baba ti ku oni bi ti so yi gbogba ye na mo wo be de ri youtube e ba sati te afa ri bi de si won ko awon lecture mi wa fun e fi han pe njo ti won ku oro ta fa o so re o ka ma be njo na la bere arabi ni te ba lo mo bi to ba ti wa to ni oko wa atakum man taridona khuliqo wa dinahu e wa wo pe o ma tin tele oyi abi ti won na tele yi e ma hale mo won debi pe won ma gbo popa mo fun yin e de fun won kan le fi han yin baya won tin fe court to tin fe abi ku agba te ba ti hale mo won te de gbe ni tan fe yoju bo le ti be se investigation te fi mo pa gba ko won tele baya ma tin tele afa tin jeri eyan baya ma tin tele afa tin muti baya ma tin tele awon afa gbaju e e de fun won ta ni mo ri un ta lo npe aya je ri be ba ti le fe ri in lenu o ti ni se nkankan da ba de ta te ni ri won ko si tan ni dawo anabi wa ni e wa ni je won ta ba ti wa ri wa wo nkan meji la ro nton ibi tin so ka lo oro mi si ni oni man tari do na khuli ko wu e wo wo pe se le yi omo lu abi ni so ni wa ko ni e wo wo tori de yin wo ni pe ah ibi wo jiyade yi o wa lo le fe foga ibi wo jiyade yi o wa re ni kankan tele afi omo nti se dnd oni re le yin so hun se yin ro la ni ijo ti n fe yawo bayi wallahi paper ni nta takada atawon wi ala atawon asani oseni neta ta wa pere je pa melu je nisin lai se gbaju e ta lo mi o de le wa cho fe ho pada ipe sa wele yi sa wo le sanwo won do ko re ko so wo jama anabi wa ni e wa wo so melu abi ni ma wo wo o ma la barika ni ko da ko ti esin si waju meun tori pe esin la si debi ti an lo le da yeru nisin esin lo paju ni Nigeria ko so melu abi ni lu wo fi da arabi ni ewu omo lu abi sele yi so ju eyan
ele keji wa di na wu e wa wesi re to ba ti ri be fa anki huu e jo fi omo yin e ma so yi pe o di to ba se gbogbo nkan tan emi ro wa bere bi pe so mo mi oni ma ji ya me ngba te ni e ka wo wa ka wo kini ngba ti e ti wa ni gbogbo nkan ko si oni ji ya e fun oni si nisin e si re ni wi pe gbogbo eyin ti e n wi pe ba mo yin ba dele oko yo mo ji ya se ngba won ti lo ni oko hun se ero pe o ba je ni bi ke tu mo to won be ni tebi tun ba lo le oko tan ba ya were bi eyin na le toju nkan yin igba won wa ya were e ma toju re lo nbe ni ke ti se tan te je un re nu o le je pe ni oko re un na ni o je re o ti to ki le pa won ti si e je ba lo be te ba lo wa si te le mi ti so fun yin anabi ni wa illa tafu alu te ba se be te na fi ki omo obirin yin ko di gbogbo nkan tan ni le te kun fitina to nfe la aridi wa fasadu ni aridu yo si dade le bo si le yin e wa se wahala ti ti da fi ku to ba ri be olohun ni je se wahala o eyin lo ni se wahala ku baba wa ni fun e ni se wahala baba wa ni fun e ni se wahala awa na o ni se wahala awa na o ni se wahala leri omo ateri ara wa leri omo ateri ara wa olohun fun wa ni simi olohun fun wa ni simi la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah eyin ta tori e joko loni eyin ta tori e joko leni emi kin so ko ni baba ko ni won so ko awa fa na ni won so awa fa na ni won so dede eleyi temi ni se dede eleyi ta wa ni se oni mo ti se un ina ni baba ti se mi gbo wa si ko lo gbo wa si ko wa lo gbogbo awon ti won tun ma gbo wa si gbogbo bi ti won ti gbo e gbo temi mo wi yi o